no lo busca, no, ay, ah, le se cama ya va a decir, no, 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 Daya, awon kan pe eyan daada ni awon kan pe ah e mu daada mo le mi so lopa mi mu yan ni se mu ni mu ni la wa so fun daya pe enikan ki ro kadun ai ro kadun ai ro kadun a ma sele be nbo mi na kasagba folorun tori ku ti o ba pa ni to ba si ni nfila ko ta mo dupe na lo to lale yi ni pa ta ba fe nu to do daya ko ni bo ni mo so pa nlo a foro ara kunrin kan o lo wo bi ka si nkan duke ayo si lo nka ni mo fi so pe awon ewo kan wa to je ti dile awon ewo kan si wa toje wipe general ewo ni nile yoruba bo tin se ni ameji ogbe ni o ma se ni alukoro bo tin se labule esugongo na ni o ma se kaaki shugo be ba ti a mo wewe oni to won ni se ri agbada lori agbami bo ba se ri agbada lori agbami bi ke yo ko n lo re we lo kun to si mo we awon odo kekeke osa wewe we re ti n be lo woro leyin ku le mi ko le we o awon mele ta se o wa lo kun alagba lugu omi o re bebe o ni bo n ba ti be ni okun okun o gbe un soke yo gbe un sale mo fi so pe gbogbo opo kipo ti e ba ti wa laye ko sa ma dupe gbogbo eyin eyan wa te npa nle atawa na ti alanfani ati jade fefete lati je ki e mo bi nse nlo laare ilu gbogbo ana la jo wo nu oko kan na oko nu alawa eledumare yo di abole layo atalafia se toro pe ka pele yi e ja gbele e ba ni ki la se han e ja gbele o awon na ti ani ka gbele ti wa na ni won se sugbe je a se suru dada bo ba fara bale yo pada ri mu a si jere nbe la gbare le mare be ba ri ore mi doro enu mo ni won ka bo ajin di aro mo je oko lo se sababe gaga bi adeun oko na lo fa sababi ti eye die mi ta wa lo lale yi bo ba ni fa nle pe yawo re ti osode fa fun baba wa na america pe bo n be ni lu london o ba pe ki ba se dubai lo lo nile yoruba ojulowo omo yoruba won a ma ni fa ani kenkun e ka le o olojoru e ka le gbogbo babalawo nfa mo ki yin o e ku fo mo niyan se e ku ko le ba da e ku petitulu sala ni pupo ogun labe kuta e se o olori gbogbo awon babalawo nbe nu ibo ni mo wa lo nbe iru yawo wo lo mu lo sile orun mi la lo mu lo sile babalawo nfa to ni won so de fun o fere re po o na si ni fere eni bi temi ni ifun kan na la njo nlo oro te baba lenu mi le ba lenu e nti nbe nu opolo mi ni nbe nu opolo e bi igba te ledu mari jo da wa mejeji ni jo kan na ni de de ure ìyàwó rẹ lọ gbọkànlé mu
te fa fun lo to lo to mo bos ba ka re fa won ya wa awon obin bo be ba ntele eyan tokan tokan e mo be ba ntele eyan tinu tinu e mo no fi da bi e pe won di okuroro won ki sokuroro obirin mi ti bullet mari da ma je mo pe bo ti wo mi ndo mba ti wori oko o di gbere no bi sokoto were omi asin ni bo ko mba se were o lo se were ori le ba da lori to lo yi abo nfo ni e wa wa sa ton ton ma fo o abo fo ni ehe ru awon asa n lo wa ta ni si ba so de ba fo mo kan to ori abo fo to lohun ofo oluwa re ti faya peregede lo ba ta lori so ya tegun mo pada bo.